Aṣọ̀mọ́. Kábíyèsí. Ṣé lórí ọ̀rọ̀ àkàlà kan ṣòyí náà àbí irun bí mi tó ṣẹ́ yọ ń bò mí? Ṣé rí ojoojúmọ́ ni àkàlà yìí ń sunkún ẹ̀sán sáà. Ojoojúmọ́ ló ń sunkún ẹ̀sán. Ṣé rí gbogbo làásìgbo tí ó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí? Olúwa mi, ìbínú àkàlà ló fa gbogbo ẹ̀.